ìrèké ní ibùdó. ìrèké ní ibùdó. báyìí ni ẹranko burúkú yìí sọ ó fi iyọ̀ òyìnbó pa májèlé lára ẹkùn náà gba májèlé ó gbé e mì ó dáhùn ó ní. ọ̀rẹ́ mi pàtàkì ọ̀rẹ́ mi òwòtọ́ ọ̀rẹ́ mi gan-an ọ̀rẹ́ mi òdodo ọ̀rẹ́ mi àtàtà ọ̀rẹ́ mi pàtó ọ̀rẹ́ mi òwúrọ̀ ọ̀rẹ́ mi ọ̀sán ọ̀rẹ́ mi alẹ́ ọ̀rẹ́ mi ayé ọ̀rẹ́ mi ọ̀run ọ̀rẹ́ mi láti orí dé góńgó imú ọ̀rẹ́ mi láti ọrùn dé àtẹ́lẹsẹ̀ ọ̀rẹ́ tí ó ju ìyá ọ̀rẹ́ tí ó ju bàbá ọ̀rẹ́ tí ó ju ẹ̀gbọ́n ọ̀rẹ́ tí ó ju àbúrò ọ̀rẹ́ tí ó ju ìyè kan ọ̀rẹ́ tí ó ju obìnrin ẹni lọ mo dúpẹ́ lọ́wọ́ rẹ mo dúpẹ́ gidigidi ìfẹ́ rẹ yìí sátìlẹ̀ ń yà mí lẹ́nu ṣáá nǹkan rere ló máa ń wá fún mi lójoojúmọ́ ayé yìí mo gbọ́ bó o ti wí nǹkan tí mo bá ní tìrẹ ni èyí tí ìwọ náà bá sì ní tèmi ni kí ló tún ṣẹ̀ṣẹ̀ ń bi mí léèrè sí dandan ni pé kí a kọ ìlà fún àwọn ọmọ mi bí o bá ti wí pé ó yẹ bẹ́ẹ̀. nítorí náà kí a mú ti pé a kò ní kọ ìlà kúrò lọ́nà ètò bí a ó ti ṣe kọ́ ní kí a máa ṣe nǹkan tí ó bá yẹ kí n wá nípa rẹ̀ n ó wá nítorí náà èyí ni kí o sọ fún mi kí a sì tún múra kí a dá ọjọ́ ìlà kíkọ náà gbogbo ọ̀rọ̀ tèmi kò jù bẹ́ẹ̀ lọ. nígbà tí ẹkùn parí ọ̀rọ̀ tirẹ̀ tán ológbò ìjàkadì sọ̀rọ̀ tẹ̀ríntẹ̀rín ó ní. ó kárẹ̀. lẹ́yìn náà ó tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ ó ní. kinní kan ṣá tí ó wà níbẹ̀ níbẹ̀ a ó wá ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a ó fi ṣe oògùn ìkọlà náà ṣùgbọ́n a kò sì lè wí pé ó pọ̀ jù o nígbà tí a bá wo àǹfààní tí ó wà lẹ́yìn rẹ̀. o ní láti lọ wá ẹgbẹ̀ta iṣu ẹgbẹ̀ta ọ̀gẹ̀dẹ̀ ẹgbẹ̀ta àgbàdo ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta orógbó ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta obì ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ìkùrọ́ òjìlúgba ẹ̀pà òjìlúgba ẹyọ owó òjìlúgba ìlẹ̀kẹ̀ ẹgbẹ̀rin garawa epo ẹgbẹ̀rin ìkòkò àdí ẹgbẹ̀rin garawa òróró ẹ̀gúsí ọ̀tàlélẹ́gbèje ìyẹ́ àgbé ọ̀tàlélẹ́gbèje ìyẹ́ àlùkò ọ̀tàlélẹ́gbèje ìkó idẹ pẹ́pẹ́yẹ méje àkùkọ méje tòlótòló méje ẹyẹlé méje màálù méje
ẹṣin méje, kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ méje, ewúrẹ́ méje, àgùntàn méje, ajá méje, ìyẹ́ ológoṣẹ́, ìyẹ́ àdàbà, ìyẹ́ lékelèké, ìyẹ́ alápáǹdẹ̀dẹ̀, ìyẹ́ igún, ìyẹ́ àkàlà, orí ọ̀ká, orí èrè, orí ìparamọ́lẹ̀, ìbú àgbáǹréré, àáké, àdá àti ọ̀bẹ. Lẹ́yìn náà wàyí o ní láti wá kọ́ ilé kékeré kan sí ẹ̀bá ilé rẹ ní òkè odò, kí ilé náà ní fèrèsé kan àti ẹnu ọ̀nà kan. Àwọn nǹkan tí mo wí pé kí o wá wọ̀nyí kò tó, ṣùgbọ́n mo ti bá ọ wá ìyókù ní àpò ara mi. Nígbà tí o bá sì wá nǹkan tìrẹ tán, o ní láti kó gbogbo wọn wá sí ilé mi. Ibẹ̀ ni wọ́n ti ṣe oògùn ìlà náà. Ìgbà tí mo bá ṣe é tán, wọ́n gbé e wá sí ilé kékeré tí o ti pèsè sílẹ̀. Èmi àti àwọn ọmọ rẹ méjèèje yóò sì gbé ibẹ̀ ní ọjọ́ méje. Ibẹ̀ ni wọ́n sì ti kọ ìlà náà. Dájúdájú ìwọ ọ̀rẹ́ mi, nǹkan tí ológbò ìjàkadì kà sílẹ̀ yìí kò ní ṣàìyà ọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ náà ló ya gbogbo ènìyàn lẹ́nu. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí ni ẹkùn wá tí ó pé. Omi ńlá kan ni ó pín ilé ẹkùn ní ìyà sí ti ológbò ìjàkadì. Etí ilé ẹkùn sì ni ẹkùn kọ́ ilé kékeré tí ológbò ìjàkadì wí fún un sí. Iyàrá kan ni ilé náà ní, ó sì ní fèrèsé kan. Báyìí ni wọ́n ṣe ètò náà, gbogbo wọn sì dá ọjọ́ ìlà kíkọ. Kí ọjọ́ tó pé, ológbò ìjàkadì ti kó púpọ̀ nínú àwọn nǹkan oúnjẹ wọn ni wá sí ilé kékeré yìí. Ó mú ọ̀bẹ àti àáké pẹ̀lú. Nígbà tí ọjọ́ sì tó, wọ́n kó àwọn ọmọ ẹkùn méjèèjì wá. Wọ́n kó wọn lé ẹranko yìí lọ́wọ́. Ìyàwó ẹkùn wí fún un kí ó má kó àwọn ọmọ náà lọ, ṣùgbọ́n kò gbọ́. Ọ̀rọ̀ náà sì di ìjà tí ó fi di pé ọkọ gé aya jẹ ní ètè, tí aya náà lu igi mọ́ ọkọ ní ìpàkọ́, tí ó sì fi di pé àwọn ọmọ ẹkùn ní láti lọ sáré pe àjànàkú àti ìmàdò tí wọ́n jẹ́ aládùúgbò kí wọ́n wá la ìjà láàrin wọn. Ìwọ ọ̀rẹ́ mi, nígbà tí ó di ọjọ́ tí wọ́n kọ́ wọ ilé náà, tí wọ́n pa ilẹ̀kùn dé mọ́ra tán, ológbò ìjàkadì kọ́ ìlà sí ara ọ̀kan nínú àwọn ọmọ ẹkùn. Ó sì kọ́ ìlà náà dáadáa. Nígbà tí ó di ọjọ́ kejì, ó pa ọ̀kan nínú àwọn ọmọ ẹkùn jẹ. Ní ọjọ́ kẹta, ó tún pa òmíràn jẹ. Ní ọjọ́ kẹrin, ó tún ṣe bẹ́ẹ̀. Ó sì pa gbogbo àwọn ọmọ ẹkùn tán kí ọjọ́ keje tó pé. Ó wá kù ọ̀kan tí ó kọ́kọ́ kọ ìlà sí lára. Ó dákẹ́ ní tirẹ̀, ó jẹun, ó yó bámúbámú. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ keje, ó ṣí fèrèsé. Ó sì rí ẹkùn àti ìyàwó rẹ̀ tí wọ́n ti dúró sí iwájú ibi tí fèrèsé wà dé. Nígbà tí ó rí wọn, ó kí wọn dáadáa, ṣùgbọ́n ó wí fún wọn pé kí wọ́n túbọ̀ súnmọ́ iwájú díẹ̀ sí i, nítorí gẹ́gẹ́ bí àṣà ìlà kíkọ, ni wọ́n bá súnmọ́ ilé jù, ìlà náà yóò bàjẹ́. Ó ní kí wọ́n súnmọ́ iwájú kí òun máa fi ìlà tí òun ti kọ hàn wọ́n láti ojú fèrèsé. Àwọn náà sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn èyí, ó gbé ọmọ ẹkùn kan ṣoṣo tí ó kù sókè hàn wọ́n láti ojú fèrèsé. Nígbà tí wọ́n rí i, wọ́n yọ̀, wọ́n pariwo. Ẹkùn wo ìyàwó rẹ̀ lójú, ó ní, ìwà burúkú yìí, n kò wí fún ọ pé eléyìí fẹ́ràn àwa. Ológbò ìjàkadì tún gbé ọmọ náà padà. Lẹ́yìn èyí, ó tún gbé ọ̀kan náà sókè lẹ́ẹ̀kejì. Ó ní,
kejì nìyí o. wọ́n tún yọ̀ wọ́n pariwo ó tún ṣe ó gbé ọ̀kan náà sókè lẹ́ẹ̀kẹta ó ní. ẹ̀kẹta nìyí o. wọ́n tún yọ̀ wọ́n pàtẹ́wọ́ bẹ́ẹ̀ ló sì ṣe tí ó gbé ọmọ kan ṣoṣo hàn lẹ́ẹ̀méje. lẹ́yìn èyí ó wí fún ẹkùn pé ó ní láti dúró fún ìṣẹ́jú méje kí ó tó gbọdọ̀ wọlé lọ wo àwọn ọmọ rẹ̀. òun jáde ó pa ilẹ̀kùn dé ẹkùn sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀. ó fún un ní àgùntàn kan gẹ́gẹ́ bí ẹ̀bùn fún iṣẹ́ rẹ̀ tí ó ṣe. lẹ́yìn náà ó sì ń lọ sí etí odò níbi tí yóò ti wọ ọkọ̀ lọ sílé. nígbà tí wọ́n dé etí odò àwọn ẹja ni ó ní láti tu ọkọ̀ ológbò ìjàkadì ṣùgbọ́n bí ó tilẹ̀ jẹ́ pé púpọ̀ nínú wọn ni ó fẹ́ láti wà á kọjá èyí tí ó jẹ́ adití nínú àwọn ẹja wọn ni ẹranko burúkú náà gbà gẹ́gẹ́ bí atukọ̀ òun. eléyìí sì ya ẹkùn pàápàá lẹ́nu. nígbà tí ẹranko yìí bọ́ sí inú ọkọ̀ tán ó yí ojú padà sí ẹkùn ó kí i ó ní. ó dìgbà náà lọ́wọ́ àwọn ọmọ rẹ̀ ohunkóhun tí ó bá sì dé sùúrù ni kí o ná sí i. mo ti jẹun títí eyín ń ro mí mo ń lọ díẹ̀ náà kí eyín mi bá a sinmi kí ìyàwó rẹ fún mi. ọ̀rọ̀ náà kò kọ́ yé ẹkùn dáadáa ó ní. n kò gbọ́ tún wí kí n gbọ́ kí ló ti wí. bí ó ti ń wí èyí lọ́wọ́ ológbò ìjàkadì wí fún adití ẹja kí ó ṣí ọkọ̀ èyí ní sì ṣe bẹ́ẹ̀ ọkọ̀ ń lọ òun náà sì ń sọ̀rọ̀ sí ẹkùn ó tún ọ̀rọ̀ ìṣáájú sọ ó ní. mo wí pé kí o máa lọ sí ilé rẹ wípé mo ti jẹran títí lọ́jọ́ méje eyín ń ro mí àti wípé ṣé ni mo ń lọ sí ilé kí eyín mi bá a sinmi. ẹkùn tún fèsì ó ní. ẹran báwo tún wí kí n gbọ́. nígbà tí òun náà sì tún máa fèsì ọkọ̀ ti kúrò ní etí bèbè pátápátá ó kígbe ó ní. mo ní kí alákọ̀rí rẹ máa lọlé mo ti pa ọ́ lọ́mọ jẹ tán pátápátá mo ti kó egungun wọn túútú ìbàdí wọn ti ṣe ọ̀rá ṣìkì sí mi lẹ́nu. ẹkùn gbọ́ eléyìí fírífírí ó yára sáré padà lọ wo inú ilé ó dé ibẹ̀ ó bá ọmọ kan ṣoṣo ó sì rí egungun ní ilẹ̀ kìtìkìtì ó ké sí ìyàwó rẹ̀ gbogbo wọn sáré ó di rẹ́rẹ́ sí etí odò nígbà tí wọ́n sì dé etí odò tí wọ́n kígbe ńlá sí adití ẹja kí ó máa wọ ológbò ìjàkadì padà bọ̀ kò gbọ́ dáadáa ìgbà tí ó sì bí ológbò ìjàkadì bí wọ́n ti wí kò lá ohun tí wọ́n wí yé ó ní. ẹkùn àti ìyàwó rẹ̀ wípé o kò yára wa ọkọ̀ náà lọ tó àti wípé bí o kò bá tètè wà mí gòkè òní ni àwọn pa ọ́. nígbà tí ó sì di pé ẹkùn sọkún ó ń gbé ara yí ilẹ̀ tí ó sì ń kígbe ńlá adití ẹja tún sọ̀rọ̀ ó ní. ọ̀rẹ́ mi ọlọ́gbọ́n ìjàkadì kí ló ṣe wọ́n báyìí. onítọ̀hún náà sì tún fèsì ó ní.
àti ìyàwó rẹ̀ púpọ̀ pé ọkọ̀ náà kò yára tó. Wọ́n sì ń múra nísinsìnyí àti wá bá ọ nítorí òní yìí ni wọ́n ò mú orí rẹ kúrò lọ́rùn rẹ. Adití ẹja túbọ̀ múra, ó ń wa ọkọ̀ kíkankíkan, ó sì ń gbé ológbò ìjàkadì súnmọ́ òkè odò. Nígbà tí ó tún ṣe tí wọ́n ń wo bèbè níwájú tí ó túbọ̀ ń súnmọ́ wọn, ológbò ìjàkadì tún sọ̀rọ̀, ó ní. Ìwọ ẹja yìí, àánú rẹ̀ ń ṣe mí o. Jọ̀wọ́ mo gbà ọ́ níyànjú kí o túbọ̀ tẹ ọwọ́ mọ́ ọkọ̀ yìí. Ẹkùn ń bọ̀, n kò sì fẹ́ kí orí rẹ̀ sùn nínú àpolúkú ẹkùn mọ́jú òní. Nítorí bí ó bá lè bá ọ ikú dé. Bẹ́ẹ̀ ni àwọn ló bí sílẹ̀ kìtìkìtì yìí. Bí ọwọ́ ẹkùn bá sì ti bá ọ, ọ̀rọ̀ parí. Ó kojú òkèlè kan fún ọmọ rẹ, yóò sì di aláìní bàbá. Ìyàwó rẹ yóò di opó. Nítorí náà jọ̀wọ́ nítorí ara rẹ má ṣàìtẹ́wọ́ mọ́ kíní yìí o. Báyìí ni ẹranko náà sọ. Adití ẹja sì múra kíkankíkan, ọkọ̀ ń lọ geere, ẹkùn ń sọkún lókè odò, ìyàwó ẹkùn ń yí gbiri, ológbò ìjàkadì ń rẹ́rìn-ín. Bí àwọn ẹranko wọn ní sì ti ń sọkún tó, bẹ́ẹ̀ ni ẹja náà ń tẹ ọwọ́ mọ́ iṣẹ́ ṣíṣe. Láìpẹ́ wọ́n dé òkè odò, ológbò ìjàkadì san owó ẹja fún ẹja. Onítọ̀hún náà gba owó, ó dúpẹ́, ó mú òògùn lọ sí ìsàlẹ̀ odò, ó bá ìrìnkèrindò rẹ̀ lọ. Lẹ́yìn eléyìí ni ológbò ìjàkadì ké sí ẹkùn lókè odò, ó ní. Ọ̀rẹ́ mi tí ń bẹ lókè odò, ó kú rògbòdìyàn náà. Ṣé kò sí nǹkan tí ìyàwó rẹ fi ń yí ní ilẹ̀ gbiri? Jọ̀wọ́ gbà á níyànjú kí ó máa yí lọ sí apá òkè o. Bí ó bá yí lọ sí ìsàlẹ̀, yóò yí bọ́ sí inú omi. Mo tilẹ̀ fẹ́ sọ kinní kan fún ọ. Ẹran àwọn ọmọ rẹ má tilẹ̀ dùn o. Àkọ́bí rẹ ni mo fi ṣe oúnjẹ ní ìjẹta. Egungun ọmọ náà sì ṣe bí ẹni pé ó lè díẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà mo fọ́ dé ilẹ̀ kókó. Ọ̀rọ̀ ọmọ náà pọ̀ púpọ̀ gan, ṣe ló ń kán sí mi lẹ́nu tókì. Ṣùgbọ́n àbíkẹ́yìn rẹ ni mo gbádùn jù. Egungun rẹ rọra ń rún sí mi lẹ́nu ni. N kò sì ní gbàgbé agbárí ọmọ náà láéláé. Mo fi eyín fọ́ dáadáa. Ó dìgbà díẹ̀ náà. Lọ́jọ́ tí ebi bá ń pa mí, mo wá yẹ ilé rẹ wò. Bí o kò bá sì ti ibi ọmọ mìíràn, dájúdájú n ó rí pàjẹ́ nínú àwọn ìbátan rẹ. Ó dìgbà o. Ìrèké ní ibùdó.